Praise the Lord. Hallelujah. If you're happy to see this Easter Sunday today, to the Lord that has kept you to this moment, we want you to rise up on your feet wherever you are and shout one powerful hallelujah to the King of Kings. Praise the Lord. Hallelujah. With the choir, we have a song today titled Since I Have Been Redeemed. I believed that Jesus died for us on the cross to redeem us back to God. And I pray as we listen, God, the power of resurrection and the death of Jesus Christ will manifest in your life in the name of Jesus. Amen. Be blessed as we listen in Jesus' name. Amen.
Je te compte. Esse
Praise the living Jesus. Hallelujah. Síwájú ẹja gbàdúrà. Let's pray. Ẹni mímọ́ Ísírẹ́lì sọ pé ẹ dára púpọ̀. Ààbò ní ọjọ́ ìpọ́njú olùpilẹ̀ṣẹ̀ iye aláṣepé ìgbàgbọ́ wa. Ẹni tó kú tó sì jíǹde nítorí tí wàá fi ògo fún yín ẹ gba ọpẹ́ wa. Amen. Bẹ́ẹ̀ tilẹ̀ fún wa ní àǹfààní láti rí ọjọ́ àjíǹde tí òní ní ayọ̀ àti àlàáfíà Olúwa gba ọpẹ́ wa. Amen. Lóòótọ́ irú àkókò bíi eléyìí lé ní orílẹ̀-èdè ṣùgbọ́n ẹ pa wá mọ́ ní àlàáfíà. A fi ògo fún yín Olúwa gba ẹ̀yẹ wa. Amen. Ní wákàtí bàbá lórúkọ ẹ sọ̀kalẹ̀ wa. Amen. Nípasẹ̀ ọ̀rọ̀ yín ẹ farahàn wa. Amen. Ògo ní forúkọ Olúwa. Hallelujah. Jésù Kristi Olúwa wa. Amen. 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 In Jesus' name. Praise the Lord. Hallelujah. Gbogbo wa ni mo kí I greet everyone ní orúkọ Olúwa in wa. the name of the Lord. Pàápàá mo kí wa kú ọdún. Especially I say happy celebration. Ọdún ti àjíǹde ti òní. Easter celebration of today Tó bá wa láyé àti láàyè. has met us alive and Mo gbàdúrà ní orúkọ Jésù wípé a ó ṣe ọ̀pọ̀ rẹ̀ láyé. amen. Làálàá ikú àti àjíǹde Jésù kò ní já sánú lórí ayé wa. Amen. Lẹ́ẹ̀kan sí àkú ọdún. Once again, I say happy celebration. Ká tó lọ sínú ọ̀rọ̀ rẹ̀ ní ṣókí. Before we delve into his word briefly, Sáré gbàdúrà yìí. I'll pray these prayer points. Mo fẹ́ kó o lo oore ọ̀fẹ́ àti àǹfààní I want you to use this grace and àjíǹde opportunity ti Kristi at the resurrection of Jesus Christ, èyí tí ó fi ṣẹ́gun ikú àti agbára which ìsà he òkú used to conquer death tó sọ and pé grave. ikú oró rẹ̀ dà Said, ìsà òkú ìṣẹ́gun rẹ̀ Where dà. is thy sting, and grave, where is thy victory? Ìwọ náà lo àǹfààní I yẹn. want to use this opportunity Wàá sọ wípé and to say, gbogbo ẹ̀yà agbára òkùnkùn every power of darkness tí ẹ mú mi mọ́lẹ̀ that has tied me down, àkókò tó it báyìí is time now. ẹ di òkú. Die. Gbogbo ẹ̀yà agbára òkùnkùn Every power of tẹ́ ẹ darkness mú ayé mi mọ́lẹ̀. tie down my life. Mo fẹ́ sáré iwájú I ẹ̀jẹ̀ want ní sá. to get to the front, but Mo you don't fẹ́ allow me. kọjá àwọn tó ti síwájú I ẹ̀jẹ̀ want to tó lójú overtake kan those who have ṣoṣo. gone ahead of me, don't have to move Ọjọ́ forward. yín pé Your lónìí. time is over Ẹ today. di òkú yá pariwo àdúrà orúkọ Jésù. Ẹ̀mí mímọ́ o. Gbogbo ẹ̀yà agbára Every power tí ẹ mú mi mọ́lẹ̀ that tied down my life, sí ojú kan to a ṣoṣo. point, Tẹ́ ẹ ní kò sí ọ̀nà. there is no way. Tẹ́ ẹ sọ gbogbo ojú ọ̀nà ní gbódìdí. I've made every Ọjọ́ yín way. pé ní orúkọ Jésù ó yẹ di The òkú. time is over. Ẹ di Die and òkú. die. The Ẹ name of di Jesus. òkú. Ẹ Die. di òkú. Die. Ẹ di òkú. Die. Ní orúkọ Jésù mo ní ká ẹ In di the òkú. name of Jesus, Yá die. ni gbàdúrà ẹ Put your dáadáa. mouth and pray very well. Agbára tó mú ọmọ lẹ̀. The power that tied you down, Agbára tó ha ọmọ gágá. the power that Agbára tó ṣí ọ̀nà mọ́. that's blocked the Agbára tó path, sọ pé wọ́n máa kàwé máa ṣe làálàá continue nìṣó. studying, continue O ò laboring. lè kọjá nìkankan. Cannot go beyond Agbára tó ti anyone. fi ààlà sílẹ̀. The power that said Agbára the tó ti last fi man, gbèdéke the sílẹ̀. power that said the Ibi last tí man, obìnrin dé that mà. this is where Ibi women tí will get ọmọkùnrin to. dé This mà. is where men will get Nínú to. ilé bàbá àti In ìyá your rẹ̀. father's house, your mother's Ó ní mo house, dìde sílẹ̀. I rise against it today. Agbára tó mú ní mọ́lẹ̀ The sójú power kan. that stagnated Níwọ̀n us. ìgbà tí agbára ikú àti ipò kò lè mú Jésù Once the gbàrà mọ́lẹ̀. power of death and Tó death sì must jí stagnate dìde. Jesus and the Ìwọ náà resurrected. gbọ́dọ̀ dìde. You must rise. Àwọn agbára náà gbọ́dọ̀ di òkú. This past must Ìyanu die. rẹ̀ gbàdúrà. Put your mouth and pray. Gbàdúrà Jésù Kristi Olúwa wa. In Jesus' name we've prayed. Mo fẹ́ kó gba ilé. I want you to pray this one. Wàá pariwo. You will cry out. Wàá ní agbára jíǹde o. Power
power of resurrection. ó yẹ dìde. Arise mú ayé mi tẹ̀síwájú. and move my life forward. unstoppable power ni. Agbára tí kò ṣe dá dúró ni. kò sí agbára tó tó láyé There àti is lọ́run. no power that is like it in heaven and on earth. ìbá jẹ́ nísàlẹ̀ ìbá jẹ́ lórí ilẹ̀ ìbá jẹ́ ní It is omi. the earth on earth in the marine wà á world. pariwo agbára jíjẹ o. The power of resurrection. ayé mi sáré kankan síwájú ní àdúrà. orúkọ In dé. the name of Jesus, ọlọ́run ẹ̀mí mọ́. God of Holy Spirit, agbára jíǹde. power of ó resurrection, yẹ dìde. arise. ó yẹ mú ayé mi tẹ̀síwájú. Move my life forward. mú ayé mi sáré. Move my life mú ayé forward. mi tẹ̀síwájú. Move my life mú ayé mi sáré. Move my life mú ayé mi forward. tẹ̀síwájú. Move my life mú ayé mi forward. sáré. Move my life mo forward. kò ní ipò ẹni ẹ̀yìn. mo kò ní ipò ẹni ojú kan ṣoṣo. mú ayé mi sáré. Move my life mú forward. ayé mi sáré. Move my life ní forward. orúkọ Jésù. In the name of mú ayé mi sáré. Move my life forward. agbára jíǹde o. Power of mú ayé resurrection. mi sáré. Move my life forward. pariwo gbàdúrà yẹn Now, dáadáa. pray very well. gbà pẹ̀lú ìkanra. Pray it angrily. bú àdúrà Jésù Kristi Olúwa wa. In Jesus' name, we yàgbá pray. ẹyọ kan sí. Let's pray this word. wà á ní agbára The jíǹde. power of resurrection. sàbálẹ̀ ayé mi. Envelop my life. incubate my Incubate life. my life. sàbálẹ̀ ayé mi. Incubate my life. agbára jíǹde. The power of resurrection. sàbálẹ̀ ayé mi. Incubate my ní life. orúkọ Jésù In ní the àdúrà. name of Jesus. orúkọ In the Jésù. name of Jesus. agbára The power of jíǹde. resurrection. ó yá sàbálẹ̀ ayé mi. Incubate my life. sàbálẹ̀ ayé mi. Incubate my life. sàbálẹ̀ ayé mi. Incubate my life. sàbálẹ̀ ayé mi. Incubate my mo fẹ́ life. di alágbára. I want to become tí ò powerful. ṣe é dá dúró. Cannot be stopped. tí ò ṣe é dín lọ́wọ́. Cannot be stopped. tó kòkò lè kọlù. Darkness cannot agbára attack. tó lè òkè dín The power cannot be agbára blocked. tí agbára òkùnkùn lórí ilẹ̀ ló furuufú nínú ìsàlẹ̀ rẹ̀ tí ò lè dá dúró. No power cannot stop. ó yá sàbálẹ̀ mi. Incubate sàbálẹ̀ mi. my life. Incubate. sàbálẹ̀ mi. Incubate. sàbálẹ̀ mi. Incubate. sàbálẹ̀ mi. Incubate. sàbálẹ̀ mi. Incubate. agbára jíǹde. Power of mo ní kó resurrection. sàbálẹ̀ mi. Incubate me. fúra Jésù Kristi Olúwa wa. In Jesus' name we've prayed. ẹni mímọ́ Ísírẹ́lì à ń lọ sínú ọ̀rẹ́ Olúwa bá wa sọ̀rọ̀. Amen. fi ara hàn wá. Amen. jẹ́rìí ara rẹ o. Amen. ògo ni forúkọ Ọlọ́run. Hallelujah. Jésù Olúwa wa. Amen. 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 In Jesus' name. ọ̀rọ̀ Ọlọ́run tí a ó pè yẹ̀wò. The word of God we will consider, we examine, ó ní mo pè ní agbára àjíǹde. is what I call the power of resurrection. agbára àjíǹde. The power of resurrection. ẹsẹ̀ bíbélì kíkà wa ni a rí The Bible nínú ìwé Fílípì orí ìkẹta ẹsẹ̀ kẹwàá is found in the book of Philippians àti Kólósè orí ìkíní ẹsẹ̀ ìkẹrìndínlógún. and Colossians chapter 1 verse 16. yes. Kí èmi kí ó lè mọ̀ àti agbára àjíǹde rẹ̀ àti alábàápín nínú ìyà rẹ̀ nígbà tí mo bá dé ìfaramọ́ ikú rẹ̀. ẹ já wo tí Kólósè orí ìkíní ẹsẹ̀ Share book ìkẹrìndínlógún. of Colossians chapter 1 àdúrà verse. Pọ́ọ̀lù nìyẹn. That is the prayer ó ní of kí Paul. èmi kí ó lè For mọ̀. me to know him. àdúrà tó gbà nígbà tó ti pé ọdún tó ti lé ní ọgbọ̀n ọdún nínú nígbà tó ti dẹni ìgbàlà. That was the prayer he prayed after 30 years of his salvation. tó ti dẹni ìgbàlà. 30 years of his ó salvation. sẹ̀rí pé Then he knew. síbẹ̀ òun ò tí ì mọ̀. Still, they had not known him. òun ò tí ì mọ̀. They had not known him. òun ò tí ì mọ̀. They had not known him. kí hallelujah. Hallelujah. ìwọ náà yóò mọ̀. Amen. ó mọ agbára àjíǹde rẹ̀. Amen. yẹsí Kólósè orí ìkíní ẹsẹ̀ ìkẹrìndínlógún. Nítorí nínú rẹ̀ ni a ti dá ohun gbogbo, ohun tí ń bẹ ní ọ̀run àti ohun tí ń bẹ ní ayé, èyí tí a rí àti èyí tí a kò rí, bí wọ́n bá ṣe ìtẹ́ tàbí oyè tàbí ìjọba tàbí ọlá, nípasẹ̀ rẹ̀ ni a dá ohun gbogbo àti fún un. hallelujah. Hallelujah. by him and for him. Fún àti nípa rẹ̀. hallelujah. Hallelujah. there is a power that can wake up dead virtues. Àwọn agbára kan wà tó lè jí gbogbo àsìkí tó ti kú. there is a power that can reconstruct a scattered life. Agbára kan wà tí ó lè tún ayé tó ti fọ́ká tò. there is a power that can bring into life dead businesses and programs. Agbára kan wà tó lè sọ gbogbo àwọn okòwò àti ètò tó ti jí tó ti kú jí padà. there is a power that can manufacture new organs and put it inside the body. Agbára kan wà tí ó lè ṣe ètò ẹ̀yà ara tuntun tá sì fi sínú ara. there is a power that can carry out spiritual surgery and reorganization. Agbára kan wà tí ó lè ṣe iṣẹ́ abẹ tẹ̀mí àti àtúntò. there is a power
that can bring the power of God. agbára kan wà tó lè mú agbára Ọlọ́run wá. There is a power agbára kan wà that can wake up the dead body. tó lè jí ara tó ti kú. There is a power agbára kan wà that can remove every plantation. tí ó lè yọ gbogbo irúgbìn There búburú. is a power agbára kan wà that can recover every of your good materials buried or burned tí ó lè gba gbogbo àwọn ohun èlò rẹ tí wọ́n ti sun àbẹ́lẹ̀ tí wọ́n ti sin to become one. láti lè sọ di ẹyọ kan. There is a power agbára kan wà that can unite various fragments of your body and turn them to one. gbogbo àwọn ẹ̀yà ara rẹ tó ti fọ́ká ó lè sun wọ́n papọ̀ tó sì sọ wọ́n di ẹyọ kan. There is a power agbára kan wà that can bring together tí ó lè fọ́n gbogbo ẹ̀ papọ̀. everything that has been destroyed. ohun gbogbo tí wọ́n ti bàjẹ́. There is a power agbára kan wà that can bring new things into focus. àti ó lè mú àwọn ohun tuntun wá sí There àfojúsùn. is a power agbára kan wà that can revive every dead destinies. àti ó lè sọ gbogbo àyẹ̀mọ́ tó ti kú jí. There is a power agbára kan wà that can go down into a man's foundation and make him whole. àti ó lè lọ sí ìpìlẹ̀ ènìyàn sì sọ di pípé. That mysterious power is what the Bible calls the power of resurrection. agbára àdìtú yìí ni bíbélì pè ní agbára àjíǹde. There's no power anywhere that can defeat the power of resurrection. kò sí agbára kankan níbi kankan tí ó lè borí agbára There's àjíǹde. no power anywhere kò sí agbára kankan that níbi can kankan change the power of resurrection. tí ó lè yí agbára àjíǹde padà. There is no power anywhere kò sí agbára kankan níbi that can kankan embarrass the power of tí ó resurrection. lè dojú ti agbára It's àjíǹde. mysterious power of resurrection. agbára àdìtú àjíǹde yìí. Is what many believers don't know how to revoke. ó ní ọ̀pọ̀lọpọ̀ onígbàgbọ́ ò mọ bí wọ́n ṣe máa lò bó ṣe máa pè é. After 30 years of Apostle Paul's conversion, àlẹ́yìn ọgbọ̀n ọdún tí Pọ́ọ̀lù ti di àtúnbí. a man who has visited heaven 3 times ẹni tí ó ti lọ sí ọ̀run ní ìgbà mẹ́ta. is now praying this prayer. ó wá ń gba àdúrà yìí pé. He is now writing this particular prayer point ó wá ń kọ irú kókó àdúrà yìí pé. in the Philippians 3 nínú ìwé Fílípì orí ìkẹta verse 10. ẹsẹ̀ ìkẹwàá. Said that I may know him kí èmi kí ó lè mọ̀. and the power of his resurrection àti agbára jíǹde and rẹ̀. the fellowship of his suffering, àti alábàápín nínú ìyà rẹ̀. being made comfortable ànígbà tí mo bá fara mọ́ unto his death. ikú rẹ̀. Látòní lọ, henceforth ẹ̀rí rẹ yóò farahàn lórúkọ Jésù. amen. Láti òní lọ, henceforth ẹ̀rí rẹ yóò bí ẹ̀rí mìíràn jáde. amen. Anything good the enemy has killed in your life, gbogbo ohun tó dára tí ọ̀tá ti pa nínú ayé rẹ. receive the power of resurrection in the name of Jesus. amen. Let's open our Bible to the Gospel of John, ẹ jẹ́ ká ṣí Bíbélì wá sínú ìwé ìrere Jòhánù. chapter 1, orí ìkíní from verse 1 to 3. aláti ẹsẹ̀ ìkíní sí ìkẹta. Gospel of John, ìrere Jòhánù chapter 1, orí ìkíní from verse 1 to 3. láti ẹsẹ̀ ìkíní sí ìkẹta. ní àtètèkọ́ṣe ni ọ̀rọ̀ wà, ọ̀rọ̀ sì wà pẹ̀lú Ọlọ́run, Ọlọ́run sì ni ọ̀rọ̀ náà, òun náà ni ó wà ní àtètèkọ́ṣe pẹ̀lú Ọlọ́run, nípasẹ̀ rẹ̀ ni a dá ohun gbogbo, lẹ́yìn rẹ̀ kò sì dá ohun kan nínú ohun tí a dá. This place is talking about the creative and resurrection power of the Lord. Ibi yìí sọ̀rọ̀ nípa agbára àjíǹde àti agbára ìṣẹ̀dá Olúwa. Mo wá sọ wípé And I say, bóyá iṣẹ́ tó ti kú ni o, maybe a dead work, ìgbéyàwó tó ti di òkú ni o, dead marriage, ilé ẹ̀kọ́ tó ti di òkú ni, dead school, àgọ́ ara tó ti di òkú ni o. dead body organ. Mo ní bẹ́ẹ̀ tí ń gbóhùn mi. As you hear me, Ó yá ẹgbẹ́ agbára jíǹde. amen, Ẹgbẹ́ agbára jíǹde. amen, Ẹgbẹ́ agbára jíǹde. amen, Mo ní ẹgbẹ́ agbára jíǹde. amen, Ó yá ẹjú rírẹ́. Ní orúkọ Jésù. amen. Let's turn our Bible to the book of Colossians. Ẹ jẹ́ ká yọ sínú ìwé Kólósè. Epistle of Paul to the Colossians. Epistẹ́lì Paul sí àwọn ará Kólósè. Chapter 1 verse 16. Orí ìkíní ẹsẹ̀ kẹrìndínlógún. Nítorí nínú rẹ̀ ni a ti dá ohun gbogbo, ohun tí ń bẹ ní ọ̀run àti ohun tí ń bẹ ní ayé, èyí tí a rí àti èyí tí a kò rí, wọn ìbá ṣe ìtẹ́ tàbí oyè tàbí ìjọba tàbí ọlá, nípasẹ̀ rẹ̀ ni a dá ohun gbogbo àti fún un. He said, for by him were all things created Nípasẹ̀ rẹ̀ ni a dá ohun gbogbo that are in heaven, tó wà ní ọ̀run that
and in health, àwọn tí ó wà ní ayé, visible and invisible, àwọn tí a rí àtàwọn tí a kò whether rí, they be thrones àwọn bá ṣe or ìtẹ́ dominion tàbí or oyè principalities tàbí ìjọba or powers, tàbí ọlá, all things were created by him. nípasẹ̀ rẹ̀ ni a ti dá And for gbogbo him. àti fún un. Mo wá sọ wípé Now I say, bóyá ohun tó ṣe é fojú rí and maybe it's something I can àbí see eléyìí tí ò ṣe é or what fojú you rí, cannot see, bóyá ní ọ̀run maybe in heaven tàbí ní ìsàlẹ̀ ilẹ̀, or beneath the earth, èyí tó yẹ kó jẹ́ tìrẹ that should be yours, ṣùgbọ́n tí wọ́n ti sọ ní òkú, but has been killed. mo pàṣẹ nísinsìnyí I decree now. bóyá kó gba agbára jíǹde. Amen. Mo ní kó gba agbára jíǹde. Amen. The power of resurrection apply in everything, not only to life and death. Agbára àjíǹde ló ṣe ń lò fún ohun gbogbo, kì í ṣe fún ikú àti ìyè nìkan. It is the resurrection power that can ensure our justification. Ó jẹ́ agbára tí ó lè rí pé a dá wa ní àre. The resurrection power shows that Jesus defeated death, Agbára àjíǹde fi hàn wípé Jésù ó borí ikú. that it unites us with Christ, Ó so wá papọ̀ mọ́ Kristi. confirm the deep truth of the scripture, Àti ó sì ṣe ìfimúlẹ̀ bí Ọlọ́run ṣe jinlẹ̀ tó. that Jesus Christ is the Son of God. Ó fi hàn wípé Jésù Kristi ọmọ Ọlọ́run It ni. gives Christians a living hope. Ó fún àwa Kìrìsìtẹ́nì ní ìrètí àyè. It tells us that we shall be raised with Christ. Ó sọ fún wa wípé a ó jí wa pẹ̀lú Kristi. It makes us understand Ó jẹ́ kí ó yé wa pé we judge the world in the resurrection of Jesus. pé a ó ṣe ìdájọ́ ayé ní àjíǹde Kristi. It conquers death for us. Ó ṣẹ́gun ikú fún wa. It's the foundation of the gospel. Òun ní ìpìlẹ̀ ìhìnrere. Níbi tó o jókòó sí, Where you are seated. sọ wípé Say, Olúwa so ayé mi papọ̀ mọ́ agbára oh àti Lord, connect my life to the Ó yá, resurrection pariwo power. gbàdúrà yẹn Come on dáadáa. and pray. so ayé mi papọ̀ Connect my mọ́ life agbára àjíǹde. to the resurrection Olúwa power. so ayé mi papọ̀ Connect my mọ́ life agbára to àjíǹde. resurrection power. Bú àdúrà Jésù Kristi Olúwa wa. In Jesus' name we have prayed. It is the resurrection power that can make all things to exist. Agbára àjíǹde ló jẹ́ kí ohun gbogbo kí ó wà. Creative power. Agbára ìṣẹ̀dá. It is the resurrection power Agbára àjíǹde. that breathe into our life, into our life. Olómi ẹ̀mí ìyè sínú ayé wa. It raises those physical and spiritual death. Ó ń jí àwọn tó ti kú náà àti inú ẹ̀mí It dìde. makes any killer disease to die. Ó ń jẹ́ kí gbogbo àwọn àìsàn tó ń pani kí ó dòkú. It makes handkerchiefs, sweat, and materials to possess the power of God. Ó ń jẹ́ kí àwọn aṣọ ìnujú àágùn àtọ́n gbogbo láti lè ní agbára Let Ọlọ́run. me ask you this question. Jẹ́ kí n bí ọ́ ní ìbéèrè yìí. What is the most powerful weapon? Kí ni ohun ìjà tó lágbára jù? Is it the power of electricity? Ǹjẹ́ agbára iná ni? No. Rárá. Is it the nuclear power? Ǹjẹ́ agbára ohun ìjà ojú òfurufú ni? No. Rárá. Is it the power of the wave? Ǹjẹ́ agbára ìjì ni? No. Rárá. Is it the power of the wind? Ǹjẹ́ agbára atẹ́gùn ni? No. Rárá. It's the power of resurrection, Agbára àjíǹde ni. followed by the voice of resurrection. Eléyìí tí ó tẹ̀lé agbára ohun àjíǹde. You need to connect yourself Ó nílò láti sún to ara the rẹ̀ pọ̀ resurrection mọ́. power of Jesus. Pọ̀ mọ́ agbára àjíǹde Jésù Kristi. Connect to this power. Láti lè ní àsopọ̀ mọ́ agbára You yìí. must do the following. A gbọ́dọ̀ ṣe àwọn nǹkan wọ̀nyí. Surrender your life to Jesus. Jọ̀wọ́ ayé rẹ fún Jésù Kristi. Repent from all no sin. Àjẹ́wọ́ gbogbo àwọn ẹ̀ṣẹ̀ yìí tí o mọ̀. Learn how to control and tame your tongue. Àkọ́ láti lè ṣe bí o ṣe máa sọ̀rọ̀. Have violent faith. A ní ìgbàgbọ́ tó yẹ dìgbòlugi. Participate in the leading prayer. Kópa nínú àwọn àdúrà. Ó fẹ́ kó tẹ̀rí rẹ̀ bá ní wákàtí. I want you to bow down your head at this hour.
àyájọ́ òní ò gbọ́dọ̀ lásán nínú ayé rẹ̀. This day must not go in vain in your life. ó gbọ́dọ̀ mú ẹ̀rí ńlá jáde. It must bring out a great ó testimony. gbọ́dọ̀ yí ayé rẹ̀ padà. It must transform your life. tẹ́rí rẹ̀ bá. Bow down your head. tó o bá ti fi ayé rẹ̀ fún Jésù. You have not given your life to Jesus ó Christ. yọ ọ̀fẹ́ ńlá lélẹ̀. And this is a great opportunity. ó ní èmi mọ̀ wípé Ọlọ́run kì í gbọ́ ti The ẹlẹ́ṣẹ̀. Bible says, I know that God doesn't listen to sinners. igbe ẹlẹ́ṣẹ̀ dàbí igbe ajá níwájú And the Ọlọ́run. cry of a sinner is just like the barking of a dog tó in the bá presence jẹ́ of ohun God. ẹ̀ṣẹ̀ àti àìṣedédé rẹ̀. It is better you èyí tó confess rántí your èyí sin. tó mà. The one you can remember Ó bá sọ when you fún un. know. Tell him, Olúwa. Lord, mo mọ̀ pé ẹlẹ́ṣẹ̀ I ni mí. know I'm a sinner. mo wá síbi ìtí àánú lónìí. I come to the throne of mo wá síbi àgbélébùú lónìí. I come to the cross níbi tí today. ẹ̀jẹ̀ ní ti ń sìn. Where the blood flows. jẹ́wọ́ rẹ̀ I báyìí. confess it. Olúwa dáríjì. Lord, forgive me. fún ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Cleanse me with your blood. pa ẹ̀ṣẹ̀ mi rẹ́ pátápátá. Cleanse all my sin. kórúkọ mi sínú ìwé ìwé. Write down my name in the book of life today. mo ti pinnu láti kọ ẹ̀ṣẹ̀ àti èṣù àti iṣẹ́ ìwọ rẹ̀ sílẹ̀. Forsake the devil and his work. mo yára mi nípa kó nínú agbára èṣù. I separate myself from the power of láti the máa devil tẹ̀lé ọ. to follow you. ràn mí lọ́wọ́. Help me. ràn mí lọ́wọ́. Help me. tì mí mú. Oh, uphold me. a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Thank God fún ìpinnu láti oṣù lónìí. for the great decision you have made today. bó o bá ṣe ní àkótó ní kó o lọ níbí. And before you leave this place, rí wípé make sure ó rí àwọn ìgbìmọ̀ tàbí àwọn kọ́mítì wọ́n wà fún ìrere ajínrere. and you see the evangelism unit. o lè kórúkọ rẹ sílẹ̀. Write down your name. tàbí kíbi tó o bá wà. And wherever you tó o bá are, ní ẹ̀bẹ̀ àdúrà. if you have prayer ó lè requests, kàn sí wa. you can reach out to us lórí gbogbo ẹ̀rọ wa. on all our social media platforms bó ti ń wò wá. as you are viewing ló us. dára fún ọ lórúkọ Jésù Kristi. Amen. a lọ sí ìpele àdúrà tó ṣe We are pàtàkì. moving to important prayer segment now. mo sì fẹ́ kó o gbà gidi. And I want you to pray it very well. gbà dáadáa. Pray it very well. gbà lórí ìdìde dúró rẹ̀. Rise to your feet. gbàdúrà yẹn dáadáa. Pray very well. wàá sọ wípé You will say, ta ló pe ara rẹ̀ ní alágbára. and who has called him herself tó so powerful, mí mọ́lẹ̀. has tied me down. jọ gbà dáadáa. Please pray it very well. pẹ̀lú iná. By fire, tú mi sílẹ̀ báyìí. deliver me. pẹ̀lú agbára jíǹde. The power of resurrection, tú mi sílẹ̀. ó deliver yá me. pariwo Come on, àdúrà. pray. orúkọ Jésù Kristi. In the name of Jesus. òkú ni tàbí alààyè. Be dead or living soul. ló so mí mọ́lẹ̀. Tie down, I stand me ló down. sọ mí di ẹni ojú kan. Made me a subject of lórúkọ stand. Jésù Kristi. In the name of mo Jesus, pàṣẹ. I ó decree. yá jọ̀wọ́ mi. Release me. ó yá tú mi sílẹ̀. Release me. jọ̀wọ́ mi. Release me. jọ̀wọ́ mi. Release me. jọ̀wọ́ mi. Release me. jọ̀wọ́ mi. Release pẹ̀lú me. iná mo ní kó By jọ̀wọ́ mi lórúkọ fire, Jésù release Kristi. me. In the name of Jesus. gbọ́ àdúrà Jésù Kristi Olúwa wa. In Jesus' name we gbọ́ pray. àdúrà kejì. Pray the second prayer point. gbogbo àgọ́ ìhòòhò Every garment of nakedness àti ìtìjú and shame tí ń bẹ lọ́rùn mi. on me. máa sọ wípé iná Say bọ̀ fire. Remove it. iná bọ̀ ó yá àdúrà orúkọ Jésù. ẹ̀mí náà gbogbo sáńpẹ̀ ní àgọ́ Every ìhòòhò garment of àti nakedness ìtìjú and tí shame ọ̀tá fẹ́ wọ̀ that mí. enemies ó put yá on iná máa bọ̀. me. Fire, remove it. iná máa bọ̀. Fire, remove it. iná bọ̀. Fire, remove it. lọ́rọ̀ mi iná máa bọ̀. Remove it. iná máa bọ̀. Fire, remove it. iná máa bọ̀. Fire, remove it. iná máa bọ̀. Fire, remove it. àgọ́ ìhòòhò Garment of àgọ́ nakedness. ìtìjú Garment of lọ́rùn shame mi. on me. ó yá iná bọ̀. Fire, remove it. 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 ó yá iná bọ̀ lórúkọ Fire, remove Jésù. it. In the name of Jesus. gbọ́ àdúrà Jésù Kristi Olúwa wa. In Jesus' name we pray. Amen. orin kan ní mẹ́tẹ̀ẹ̀ta ó yá jáde lára mi. mẹ́tẹ̀ẹ̀ta ó yá jáde lára mi. ọwọ́ kan wà tí wọ́n pè lọ́wọ́ ayé. ọwọ́ kan wà tí wọ́n pè lọ́wọ́ ogun. ọwọ́ kan wà tí wọ́n pè lọ́wọ́ àjẹ́. mẹ́tẹ̀ẹ̀ta ó yá jáde lára mi. Mẹ́tẹ̀ẹ̀ta ó yá jáde lára mi. mẹ́tẹ̀ẹ̀ta ó yá jáde lára mi. ọwọ́ kan wà tí wọ́n pè lọ́wọ́ ayé. ọwọ́ kan wà tí wọ́n pè lọ́wọ́ ogun. ọwọ́ kan wà tí wọ́n pè lọ́wọ́ àjẹ́. Mẹ́tẹ̀ẹ̀ta ó yá jáde lára mi. mẹ́tẹ̀ẹ̀ta ó yá jáde lára mi.
mẹ́tẹ̀ẹ̀ta ó yá jáde lára mi. Ọwọ́ kan wà tí wọ́n pè lọ́wọ́ ayé. Ọwọ́ kan wà tí wọ́n pè lọ́wọ́ owó. Ọwọ́ kan wà tí wọ́n pè lọ́wọ́ àjẹ́. Mẹ́tẹ̀ẹ̀ta ó yá jáde lára mi. Ó yá jáde lára mi. Mẹ́tẹ̀ẹ̀ta ó yá jáde lára mi. Ọwọ́ kan wà tí wọ́n pè lọ́wọ́ ayé. Ọwọ́ kan wà tí wọ́n pè lọ́wọ́ ogun. Ọwọ́ kan wà tí wọ́n pè lọ́wọ́ àjẹ́. Ó yá mẹ́tẹ̀ẹ̀ta. Ó yá jáde lára mi. Mẹ́tẹ̀ẹ̀ta. Ó yá jáde lára mi. Mẹ́tẹ̀ẹ̀ta ó yá jáde lára mi. Mẹ́tẹ̀ẹ̀ta ó yá jáde lára mi. Mẹ́tẹ̀ẹ̀ta ó yá jáde lára mi. Wà á pariwo. You will cry out. Wà á ní ọwọ́ ìkà. The hand of the wicked. Jáde lára mi. Come out of my life. Jáde lára mi. Come out of my life. Gbá dáadáa o. Pray it very well. Ọwọ́ ìkà. Every hand of the Ẹ máa wicked. jáde lára mi. Come out of my Ó life. yá pariwo àdúrà. Orúkọ Jésù. Ẹ̀mí mọ́ o. Ọwọ́ ìkà jáde lára mi. Ẹ̀yin ọwọ́ ìkà máa jáde. Come out of my life. Máa jáde. Come out. Máa jáde. Come out. Máa jáde. Come out. Ọwọ́ ìkà. Hand of the wicked. Orúkọ Jésù. In the name Tó of ń ba orin rere jẹ́. That destroys Tó ń sọ rere dòkú. That Tó ń kills sọ ẹsẹ̀ mi dòkú. That is killing Máa my jáde work. lára. Come out of my life. Gbàdúrà yẹn dáadáa. Pray that prayer very well. Bú àdúrà Jésù Kristi Olúwa wa. In Jesus' name we pray. Kó dórí mi kó parẹ́, kó dórí mi kó dópin, ẹ̀gún tó ń ja ìdílé mi o, kó dórí mi kó dópin. Kó Dórí mi kó parẹ́, kó dórí mi kó dópin. gbogbo Ẹ̀gún tó ń ja ìdílé mi ò kó dórí mi kó dópin. kó dórí mi kó parẹ́, kó dórí mi kó dópin. Ẹ̀gún tó ń ja ìdílé mi o, kó dórí mi kó dópin. Kó dórí mi kó parẹ́, kó dórí mi kó dópin. Ẹ̀gún tó ń ja ìdílé mi ò kó dórí mi kó dópin. Wá pariwo. You will cry out. Wà á ní gbogbo ẹ̀gún tó torí ìyá mi bẹ̀rẹ̀. He said, every cause that started from my mother, Ẹ̀gún tó torí bàbá mi the bẹ̀rẹ̀. cause that started from my father, Lórí mi. over my life, Ó yá máa parun. be destroyed. Máa parun. Be destroyed. Máa parun. Be destroyed. Ó yá pariwo àdúrà. Pray. Orúkọ Jésù. Ẹ̀mí mímọ́ o. Holy Spirit. Gbogbo ẹ̀gún tó torí Every ìyá cause mi bẹ̀rẹ̀. that Tó started torí from my bàbá mother, mi started bẹ̀rẹ̀. from my father, Lórí mi. from my life, Olúwa my gbé mi life. ga. Ó yá máa Lord, parun. I'm to be Máa destroyed. Be parun. destroyed. Máa parun. Be destroyed. Máa parun. Be destroyed. Máa parun. Be destroyed. Ẹ̀gún tá a mọ àwọn ẹbí ìyá mi mọ́. The cause that- Ẹ̀gún tá a mọ ẹbí bàbá mi mọ́. Mother's family is not Ẹ̀gún for. ródóródó ẹ̀gún òhókùn dáwáíwáí. Mother's family is not for. Ẹ̀gún kó dé kiri ó parẹ́. The cause of coming. Ẹ̀gún tí èyí èèyàn ó fojú rí látàárọ̀ dalẹ́. Beyond goodness. Lórí mi máa parun. For my life be destroyed. Máa parun. Be destroyed. Máa parun. Be destroyed. Máa parun. Be destroyed. Máa parun. Be destroyed. Bú àdúrà Jésù Kristi Olúwa wa. In Jesus' name we Jẹ́ kí n pray. gbàdúrà bíi méjì sí. Let's pray like 2 prayer points Wà á more. ní gbogbo agbára tó sọ wípé. You say every power that is saying Àfi tí n bá sọkún káwọn ó tún fún mi sílẹ̀. until I weep, that is when they will release me. Òpin dé báyìí lónìí. Your end has come today. Ẹ di òkú. Die. Agbára tó ti pinnu láti pa mí lẹ́kún. Power that has determined to make me weep. Mo fẹ́ kó o pariwo dáadáa. Continue to cry out very Olúwa well. sọ wọ́n di òkú ní Lord, destroy them àdúrà. today. Orúkọ Jésù ẹ̀mí mọ́ o. Gbogbo agbára Every power tó ti pẹ́ náà. that is determined Láti pa mí lẹ́kún. to make me weep Lórí ọmọ ni. for my children, Lórí iṣẹ́ ni. my work, Lórí ìgbéyàwó my ni. marriage, Lórí ọkọ ni. my husband, Lórí aya ni. my wife. Mo ní kó o di òkú lórúkọ Die Jésù today Kristi. in the name of Jesus. Bú àdúrà Jésù Kristi Olúwa wa. In Jesus' name we pray. Gbogbo agbára tó mú kógun máa gbilẹ̀. Every power that is making battles to be Agbára tí established, ò jẹ́ kógun ó tán. power that does not allow battles to Ẹbí end. òkú yàdúrà. Orúkọ Jésù. Gbogbo agbára Every power
tí ò jẹ́ kógun ó tán. Don't allow battle to end. tó mú kógun máa It's gbilẹ̀. making battle to be established. lórúkọ Jésù. In the name of Jesus. ẹ mọ̀ di òkú. Die. ẹ di òkú. Die. ẹ di òkú. Die. ẹ di òkú. Die. ẹ di òkú. Die. bú àdúrà Jésù Kristi Olúwa wa. In Jesus' name we pray. ẹni mọ Ísírẹ́lì àfi ògo fún yín Olúwa gba ọpẹ́ wa. Amen. a dúpẹ́ fún àyájọ́ òní tó ṣojú wa Olúwa gba ẹ̀yìn wa. Amen. ó gbàdúrà ní orúkọ tí gbogbo ọmọ rẹ tó ti gbàdúrà agbára àjíǹde ó yá kó sì yìí wọ́. Amen. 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 àrùn karùn ò ní wọlé rẹ. Amen. ẹkún ò ní wọlé rẹ. Amen. ìbànújẹ́ ò ní wọlé rẹ. Amen. ẹkọ èrè nítòsí ó dí ààbò kó yí ọ káàkiri. Amen. Olúwa dáwọ́ àrùn dúró lẹ́ẹ̀dẹ̀ wa. Amen. èyí ní ọjọ́ àjíǹde Kristi fi ń ṣe ìrántí rẹ̀ mo sọ wípé agbára àjíǹde tó kùkù lè dádúró yá kó bàlẹ́ ọba yìí. Amen. agbára àjíǹde tárùnkárùn òkè wọnú àgbẹ̀rẹ̀ mo ní kó bàlẹ́ ọba yìí. Amen. ọ̀run aṣọ́dún fún ọ. Amen. ayé ọ̀ lẹ́nu. Amen. wàrà mi àdúrà. Amen. ògo ní forúkọ Olúwa. Hallelujah. Jésù Olúwa wa. Amen. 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 In Jesus' name. Praise the Lord. Hallelujah. Praise the living Jesus. Hallelujah. mo gbàdúrà wípé bí a ti ń yayọ̀ ọdún lọ ohun tó dára tó bá ìgbà mu ọ̀run yóò fi ràn wá lọ́wọ́. Amen. ògo ní forúkọ Olúwa. Hallelujah. Jésù Kristi Olúwa wa. Amen. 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 In Jesus' name. Praise the Lord. Hallelujah. Amen. Amen. a kú ọdún. Happy celebration.